àṣírí ìdí tí gbajúgbajà olórin ìlú ìbàdàn ní ìpínlẹ̀ ọ̀yọ́ ni ìyẹn olórin fújì ìlú ìbàdàn ti ìpínlẹ̀ ọ̀yọ́ aláàjì táyé àkàndé adébísí ẹni tó pè ọmọ sí táyé kọ́rẹ́ǹsì àṣírí ìdí tó fi tọrọ àforíjì lọ́wọ́ ọ̀gá ẹ̀ ìyún ọ̀gá ńlá gbogbo fújì aláàjì wàsíù alábí ọdẹtọ́lá ẹni tó pè ọmọ sí pàṣùmà àṣírí náà ó mà ti tú síta báyìí o tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ yìí pé ìgbésẹ̀ tí tẹlifíṣàn yorùbá tòótọ́ tó ti gbé jáde fún yín láti àná àti inú ọ̀sẹ̀ yìí wípé àwọn aṣíwájú àgbà ẹgbẹ́ fújì pàápàá ààrẹ ẹgbẹ́ àwọn olórin fújì lórílẹ̀‐èdè yìí alhaji síkírù àyìndé agboola ẹni tó pèèyàn mọ̀ sí SK Sensation tàbí kò lọ títí ìgbésẹ̀ tó gbé láti parí ìjà náà wọ́n ti gbé e báyìí o àwọn lásìkò kan pé táyé kọ́rẹ́ǹsì láti lọ́ọ́ tọrọ àforíjì láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn lágbolé fújì tó ti ń tòrò tẹ́lẹ̀ ló tún dàrú nígbà tí táyé kọ́rẹ́ǹsì tá ló ń rí pàṣùmà fín pẹ̀lú bó ṣe ń jẹ́ kó di mọ̀ pé ọ̀gá lásán ni pàṣùmà jẹ́ fún òun kò ń ṣe bàbá òun nídìí iṣẹ́ fújì àti pé báwọn yẹn bá ń sọ pé òun kọrin bíi pàṣọ lòun tó gòkè láyé oníṣẹ́ pàṣọ náà kọrin bíi aláàjì Abbas Akande tó pé èèyàn mọ̀ sí Òbésèré ni ọ̀rọ̀ yìí làwọn olólùfẹ́ pàṣùmà náà rí bíi yẹ̀yẹ́ àbùkù àti ẹ̀sìn fún pàṣùmà tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọlẹ́yìn pàṣùmà iná ń jáde fún táyé kọ́rẹ́ǹsì lésì gbígbóná tó ń sọ̀rọ̀ burúkú sí i tí táyé kọ́rẹ́ǹsì náà ti ń fún wọn lésì pé òun ò kọ́ ọ̀rọ̀ òun jẹ òun kò rí pàṣùmà fín ṣùgbọ́n òtúdú ọ̀rọ̀ bí ìsọkúsọ ni òun ti sọ tóun fẹ́ sọ. ṣá o nígbà tọ́rọ̀ náà tó ti ń dàgbélé fújì rú ní làwọn àgbà fújì máa wo ọ̀rọ̀ náà ni pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ àgbọ̀ ìpè nígbà tí SK Sensation ìyún ààrẹ ẹgbẹ́ onífújì tó kàn sí táyé kọ́rẹ́ǹsì ìní ó jẹ́ kó lọ tọrọ àforíjì àwa gbọ́ pé kì í ṣe SK Sensation nìkan ló dá ìgbésẹ̀ ìgbé bàbá àwọn onífújì lásìkò yìí alhaji kọ́láwọlé abdulrasaq ìlọrí ẹni tó pèèyàn mọ̀ sí Kollington kébí ń Kwara àgbọ̀ pé òun náà gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni máyégun gbogbo ilẹ̀ yorùbá tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú olórin fújì lásìkò yìí ìyún alhaji wàsíù àyìndé ọmọgbọ́láhàn marshal ẹni tó pèèyàn mọ̀ sí K1 The Ultimate òun náà kó ipa pàtàkì tí táyé kọ́rẹ́ǹsì tó fi padà lọ tọrọ àforíjì lọ́wọ́ Pasuma.